Èmi balẹ̀ ẹgbẹ̀rún ahọ́n. Appreciation mi máa rẹ̀. Fún yìn Olùgbàlà Ó ṣé. ògo Ọlọ́run ọba mi. Appreciation mi máa rẹ̀. Ọba tó mú ìlérí ṣẹ. Àtàbàtúbú lèmi ó máa pè ọ́. Appreciation mi máa rẹ̀. Ìwọ ṣá ni grandfather mi. Ìwọ ló fojú àánú rẹ̀ wò mí. Appreciation mi Ibi ayé fojú sí ọ̀nà gbàgbẹ́ o. Ṣọ́nà tí ibi tó ti mú mi bọ̀ wá. Appreciation mi máa rẹ̀. Mo rí ibi tó bá mi dé o. Sórí èmi ti ráyè lókè iná. Appreciation mi máa rẹ̀. Òkè lèmi fẹ́ máa wà láíláí. Ìsàlẹ̀ kò bá kọlọ̀ mi mú. Appreciation mi máa rẹ̀. Àní mo ti ráyè lókè o. Mo ti tọ̀wọ̀ mo rí bó ṣe dùn tó. Appreciation mi máa rẹ̀. Àtàbàtúbú ó ṣe o. Títí láíláí lèmi yóò máa yìn ọ́. Appreciation mi máa rẹ̀. Tí ayé máa gbé ọ̀gá o. Ẹ̀sùn pẹ̀ fún wa àánú rẹ̀ dúró láíláí. His mercy endureth forever o. Ìwọ ni ìlẹ́yìn ọgbà mi tó dúró. Láìsí onígbẹ̀ ṣe ni mo wó lulẹ̀ o. Ìwọ ni ìmísí tí ń bẹ nínú orin Àtàbàtúbú. Appreciation mi máa rẹ̀. Bàbá mi mọ́ ó ṣe o, ó ṣe.